kò fi bá mi ṣe. Káráyé lè mọ̀ pé mo lóluwà, gbogbo agbára ló lò. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Gbogbo agbára láyé lọ́run, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Kò má sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹwò rárá. Gbogbo agbára Jésù, gbogbo agbára o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Kò ṣòro rárá, kò ṣòro. Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ mi àti lọ́dún. Kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro fọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Bàbá fagbára rẹ̀ o nínú ayé mi àti nínú ayé gbogbo àwọn tó ń gbọ́, àwọn tó wò mí ní àgbáyé. Jésù fagbára rẹ̀ o kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀ o. Sọ pé Olúwa fagbára rẹ̀ wọ̀nú ayé mi lọ́dún kí gbogbo aráyé lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run àti pé lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn. Ní orúkọ Jésù bí a ti wí yẹn bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló máa ṣe, kò dẹ̀ ní yí padà. Àmín.